orike o lohun iyo mo tun ti wa de bi alara to tarada o odile o lodo ni lare ni le oba de wole gangangan omo nle o lodo apiti okun omo sansan de lo mo bi oni lare o agbala re momo se ka won ba fi le olodo seyin odi aseyin wa aseyin bo ile olodo dilu nla ni le baba to bi yin lomo gangangan omo ni aimo ni mo dese lokokan o fere wole fa elekuli adewire orisa janda bi onile yi orisa oba momo je won o dabi onile yi tori wa mo binu ni le baba to bi yin lomo gangangan omo agbo agemo Ilare lare are le oba aya tutu fade wole omo ade wole nle o omo efufu lele omo abere oya lowe toto ni o omo awuko gbirin bi erin fon omo agufe giriri bi ojoku omo atawu toja omo ataoja atawu toja loja lore o begun gede gede jana tare Are o se lu omo din bi lagbare le fon oni fon lo bi alo ni o won ma ti diro dududu aso are won o gbodo oja fon kani mo won ja fon ni popo oluwe odidere won gbaya oko aroye la ofo ni se ki su akire wa omo ade wole o ta bi omo ninu le yinu Omo oji loru keroro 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 omo adolu ade o mo dese lokokan osu pa momo letente o ani ogun lole o da e ba wa kese ni owo re ba to pe ko wa tun se